Irawo ina tokanyanran ri je ipin irawo keji ninu gbogbo ipin irawo ina patapata won soro fi arawe nitori pe won je alagbara idi ni wipe latara ipin irawo meji ni se da irawo yi ti jade ipin irawo omi tutu ati ina to gbona rere latara won ni won ti se da ipin irawo yi bi ojo ko ba ru ara oki san bi ko ba si omi ko rorun ni na nepa wa ke be keke ni ipin irawo yi ko se en to le soro ton nipa iwa si won awon ipin irawo yi nitori pe unpredictable eda eniyan ni won ko si irawo ti won ko le fe keke bi oko abi keke bi aya nje awa mo po okunrin ati obirin ti a ba bi na be irawo yi won ma saba je onigboya eniyan ti won ko si fi igba kokan ni ibero awon alatako won lokan won si je eni to se fi okan tan won je olododo eniyan asiwaju rere ni won je ni awujo opopolopo awon ti won je olori to lagbara lagbaye aberawo yi ni won ti wa olori ati alase amutorun wa ni won je won saba ma n bori opopolopo eniyan won ma n fe se ise won bi o ti wu won lai si atako ideyi to ma fi nda bi eni pe won ki saba fe gba imoran ti idiwo kekere kan ba waye o le mu won ki won binu fise sile lai se mo awon ma ale pe won ni angeli abi malaika won ma nduro ti won fun iranlowo lori gbogbo idojuko isoro won eyi fun awon ti won ba rin ni oju ona ododo ninu won ti won rin ni oju ona ododo ninu won ti won si gbagbo ninu ara won pelu tori wipe awon ti a bi sinu irawo yi je eni to ni isoro ati ota pupo eyi ti o po ti opo eniyan o si ti won si mama se atako fun won ni opo igba sugbon pelu igbagbo won yo bori isoro eyi ti won gbudo ni lokan wipe o di dandan ki awon bori isoro yi se lẹ́yìn èyí gbogbo iṣẹ́ tí wọ́n bá dáwọ́lé ni wọn yóò máa ṣe àṣeyọrí dáradára níbẹ̀ tí àwọn tí a bí sí abẹ́rawọ̀ yìí bá fẹ́ ní àṣeyọrí wọ́n gbọ́dọ̀ gbé ẹ̀mí lára àti òjòwú sílẹ̀ nítorí pé èyí wà nínú ìràwọ̀ wọn wọ́n máa ń jowú wọ́n dẹ̀ ní ìlara ṣùgbọ́n tó bá fẹ́ ṣe àṣeyọrí kán lọ gbé ìwà òjòwú àti ìwà ìlara yìí sílẹ̀ ìmọ̀tara ẹni nìkan ìbínú àbísódì ìfẹ́ owó ní àfẹ́jù àìní sùúrù gbogbo nǹkan wọ̀nyí ni wọ́n ni kò kí ń jẹ́ kí ìlérí olódùmarè tètè wá sí ìmúṣẹ nínú ayé wọn nínú ìwà ìmọ́tótó wọn jẹ afínjú bẹ́ẹ̀ sì ni àmọ̀tán máa ń da ọ̀pọ̀lọpọ̀ wọn láàmú àmọ̀jù àwọn ìwà tí a kà sílẹ̀ yìí a máa jẹ́ ohun tí ó máa ń kọ di oore wọn ní ó máa ń tako oore wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà torí pé wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tó gba ìgbìmọ́ra púpọ̀ wọ́n gbọ́dọ̀ gba ìgbìmọ́ra
tori wo pe ti ko ba si idunu ati irorun ninu ile ti irawo yi nwa yala loko abi laya mo fe ke mo wo pe ibinu abi sodi ata ni suru won lo nfa tori pe olodumare ke irawo yi gan awon omo ti abi ni abe irawo yi je elero rere eni to se gbara le olooto alagbara won ma ngoke agba lagbaye won ni ife won si ma nba ore won rin ninu oke ati petele lai yara won won feran lati ma mura re pete an wa sorun won ti le ma fi ara won pelu imura won bi eni to ni owo re pete ju bi won se ri lo won ki fe ni ijakule eniyan dara dara ni won won ki fe ni ijakule won ma nfi gbogbo igbagbara di lati ran awon ti o wa ni isoro lowo won ni fe si oselu sugbon won ko fi be dara fun oselu nitori ibinu episode to wa ninu iwa won won ma nfe bori ni gbogbo igba won ki fe ijakule ti won ba wa fori sopon ijakule won ma ni agbara ti won ba ti gba ebun emi tito ni sona o ma nsoro lati tan won je nitori pe ki o to soro won ti mo ero okun re ni opo igba ni won ma mo ero okun eniyan lai ba eni na so nkan kan rara gege bi abuda won won lo to won ma du lori ese won won si le ku lori ohun ti won ba nja fun abuku won ni pe won ki n bere ise ki won yori e won gbodo lo ko bi ati se n dawo le nkan ti a si yori e lai se iye meji tori oni iye meji ni won won ni lati sora fun iwa igberaga won ni lati sora lati ma je ke mi igboya to lodumare fun won die mi igberaga mo won lowo yi to ma so won de olori kokun to ma ku ipalara ba opolopo won won a ma mura daada won fran lati ma ra aso tuntun ni gbogbo igba won gbodo ma sora fun emi ibinu ati lara ki o ma ba je idena fun won pupo ninu awon ti won lo ipinrawo yi ki n fe ki won ma control won yala oko abi iyawo aini suru ati aifarada ma n gba ololufe kuro lowo won die ninu awon ipinrawo yi ma n fe ro ejo ololufe won fun etiketa eyi si n fa wahala ba ibujoko won won feran atenumo asan toro ma n bo okunrin ipinrawo yi je ninu igbeyawo won aso ti o dara ju fun rawo yi lati ma wo aso green purple white orange ati gold o dara ki irawo yi ma wo aso funfun ni gbogbo ojo jimo nitori pe ojo yi wa lara lucky day won lucky day ojo irawo yi je ojo sunday monday and friday gbogbo eyin te n lo ipin irawo aries mo ro pe mo ti dahun ibere yin e ba mi share video yin olodumare abukun fun gbogbo owo to ba share video yin gbogbo owo to ba share video yin ẹni gbogbo ọmọ si wọn ni sin lojiji ọwọ yin o ni gbẹ fowo ẹri ba ti se ẹrọ na gbegba bo se n pin video olodumare a ma pin rekun e iwo to ba sese wo video fun gba akọkọ to ti tele mi please follow me for more of this video olodumare will bless you all oruko mi oyipada emi ni yeye osunbukola olomi tutu afẹfundara arewa omo.